shauka ma atiku law hamla salami ala al mukhtari min khayrati al humam بِهِ رُسُلُ قَدْ خُتِمْ سَلَامِي عَلَى مَنْ سَارَ لَيْلَانِ إِلَى الْهُلَى وَكَانَ لَهُ جِبْرِيلُ مِنْ جُمُلَةٍ خَدَمْ I'm happy to invite to the microphone Fadilat Sheikh Al-Haji Muhyiddin Salimano Hussein Imam Agba Ofa Egbe Sheu Ayo alogadi ila yafi ba mahla litahmila shauka ma atiku law hamla salami ala al mukhtari min khayrati al humam بِهِ رُسُلُ قَدْ خُتِمْ سَلَامِي عَلَى مَنْ سَارَ لَيْلَانِ إِلَى الْهُلَى وَكَانَ لَهُ جِبْرِيلُ مِنْ جُمُلَةٍ خَدَمْ سَلَامِي عَلَى طَهَا وَيَاسِي وَالضُّحَى سلامي على الممدوح في النون والقلم سلامي على من قال للبدر في السماء على فوق سمن صفين يا بدر فوق سم سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نأمنا فيا إخوتي مهما شهدت جنازتي فقوموا لربي واسألوا نجاتي اللهم صل وسلم على روح سيدنا محمد في الأرواح Salli wa sallim wa barik ala jasadihi fil ajsad sallallahu alayhi wa sallam wa ala qabrihi fil qubur sallallahu alayhi wa sallam allahumma ballig ruha sayyidina muhammad sallallahu alayhi wa sallam tahiyata wa salama amin salatan turdika wa turdihi wa tarda biha anna ya rabbal alamin amin fa ya ikhwati mahma shahidtu janazati fa qumu li rabbi wasalu najati aduga fun olohun alhamdulillah kilo se wa ta dupe Alhamdulillah bi aban robi Santo Ishaq Adeleke Adetunji Adeleke ti emi ba nlo bi bi an se wulo to ti emi ba nlo be ni gbogbo igba eyan ko lu Olorun Allah gbogbo ati awa nibi bi won se wulo to lo nka wa lara o ye ka le ronu kan awon tolorun o pa tolorun ba ti eje Allah eni o ronu kan yen ni bi ti won gade laye o mi ga koja abe amatubo te won baje
kanyo okuko bayi oya ju ko ma be lo kayo ma yin musi abuku oju iku lo wala alimatu khairun min hayatin dan'atin wala alimatu khairun min maqam in ala dhulli ejo ere ti o ba ri olorun lala ida lori iku won yi ko fi e mi ba wa dupe gbogbo ere to wa ni bi ti o ba ti ku kalukun rin leti apara si ibu ni Allah awon ti ju wa lo pupo bayi ẹni tí ò bá rí ẹni tó kàbùkù rí kì í mọ iyì àpọ́nlé àwọn tí ń bẹ láyé táyé ń rọ ìpè lé lórí ara wọn lẹ ti mọ iyì ẹni tó kú tí ń gbàdúrà wọn lè lè má ó tún ka irú mi ní ayé àti ìdáni àti. Ẹjẹ fún mi ń ṣẹ́jú díẹ̀ èyí tẹ́ ń pè nǹkan torí ọlọ́run. Wọ́lẹ̀ lè mọ́ òtò káyọ̀ ẹ̀wì mi máa kọ́ mi ní aláàdúlé. Ọ̀rọ̀ ní òní jágùn ọjọ́ lọ ṣùgbọ́n nígbà míì ọ̀pọ̀lọpọ̀ àlàyé àtàrà òkú ni wọ́n ti kọ́gbọ́n. Sẹ́tẹ̀ sákàdélékè òkú ni tó dí sẹ́lẹ̀ fún àlàyé gbogbo ẹ̀dá tó wá fẹ́ látúbọ̀ tán àbí kó gbẹ́rù gbèsè ayé wọn. Ẹ jọ na. Wọ̀lẹ̀ lè máa ń tún ká irú. Ẹ wí. Mi ní ayé àti ìdáni àti. A ti yin Ọlọ́run. Allah ọba tó ju gbogbo wa lọ. Allahu akbar. Ẹsì bí Allah. Allahu akbar. Bẹ́ẹ̀ni ọba ti ẹgbà kọ́lọ̀ ń jù wá lọ, ó fi kú dójú tìá. Allah. Gbogbo agbára, gbogbo oyì, gbogbo opò, ń jọ abá kú náà ló tán. Allah. A ti ń yà Nabi Muhammad. Sallallahu alayhi wa sallam. Ẹ̀yin afẹ́ ẹ̀sìn bá yọ̀ wẹ̀. Wala iya yasi. Wala iya yasi. Misilu kala amu ya kon. Chairman, mumbo. Fil alamina wa hakiman nabaka. Moki. Baba wa timi. Kabiyesi ni. Ìwọ tí ì bá ṣe wò kọ́ sọ bẹ́ẹ̀ dákun sọ bẹ́ẹ̀. Àbí tọ̀ lẹ́ni tí ó nà ọ́ lé tọ́ bá sọ. Bàbá wa jì mí mọ́ kí ni. Ẹlòmíì ìjọba sílùú tí ò sí olóríire pa níbẹ̀. Bàbá wa jì mí ṣe ń gbọ́ dáadáa. Bí sọ́mọ̀ ṣe dánù báríkà tó bàbá tì mí. Bí o bá sí ìràwọ̀ àtòsùpá bẹ̀ ojú ti sánmà. Sánmà lálùbáríkà ó ga. Ṣùgbọ́n tí o bá sí ìràwọ̀ àtòsùpá kí náà máa wò lára sánmà. Bẹ́ẹ̀ yẹn bá jọba ìlú kan tílu náà wá tóbi tí o sọmọ gíríkì bẹ̀ ọlọ́run kẹni kò gẹ́. Àwọn tí ó ń gbìjà rẹ̀ ni ò sí yóò yẹ̀ yẹ́jẹ̀rú mi lọ. Bàbá tì mí lára àwọn aṣọ ọ̀dàwòrá yín ló yà ó yẹ kó máa dùn yín ṣùgbọ́n lẹ́yìn ò jẹ́ yín gbé ó fi àìmọye dípò fún yín nínú ọ̀ràn kan náà. Ẹ jọ sí mo lè sọ̀rọ̀. Tó wọ̀lẹ̀ àlè máa ń tún ká irú mi ní àti ìdáni àti. Bàbá ọ̀rọ̀ ẹgbẹ́ òtò kìlá mo kí. Wọ́lẹ̀ àlè máa tu khairu min maqamin ala dhulli en
ni ti oba to ko ma wa owo ipo so lo mo lo baye ba joba ki wa owo olowo ni ma yi ko olowo ba ti yi ko yo ma yo oko mi mo fe paro re mo fe to le mi kan oba ti ba ti wa owo ka gbo ma lu ni o pa je tan lalimatu khairun min hayatin daniatin jo ile ni kin soro walalimatu khairun min maqamin ala dhulli baba ti mi ninu oba to le se fa ni gbo Africa ke mo bi omo to yan e wa ninu won Allah e ki se Nigeria ni kan ke mo bi awon omo to yan eh ni ma sare won amin gbo ri ade mo ki ejo to le ojo to lo eyin se gboro pe meji ilu kan abilu ti o ba doju bọlọ won se pe meji lo ba lo gboro pe meji abilu to lo ba fe ba je jenuku elomi lo ba pe lo ba o ti o mo fi ade won ri la asi awe o to ba ide jade apara si bu ni o kan loju ese nese walali mautu khairu min hayati daniati bo ki baba yin ma mo ti won gba wa lale to e pe se weze akaje wole elomi akosi wora won e ni pare amen baba mufti alukulu gbogbo e e ni paro amen baba mama sarudin ajanasi baba wala kuju ba afa mukiwa ejo kolo lu mere tori ojo to lo moki awa ara to na jogun aye fun ba ki aya keke joko awon to bi laye ni na shaitani rajimi bi baba wa siwaju gbogbo muslimi ati adini a kan fe ma ya won wa siwaju adini aswaju muslimi a se bi na adini ni muslimi wa Allahu akbar bi o ba sa adini ko si sa bi o ba si sa ko si muslimi baba asobi baba wa agbalagba daada ti n fe ki ilu o toro e ni sofo ati n sami ti lole bismillahi mo ki obi takuntakun mi yen takuntakun asiremo mege oseye gana iyalaja gbogbo Nigeria kini n je bee baba yin ti mori fani bi ba se adiẹ tó tó adiẹ tó lè gbòòrò mọ adiẹ nàìjíríà kọjá kí yóò jẹrú oye o ṣùgbọ́n tó dáàbò bò yín àṣà kéèké ni kò ṣe é súnmọ́. bismillahi rahman rahim. àtẹ̀yà ti bàbá yẹn ní sòfò. bẹ́ẹ̀ iná la arúgbó. ẹ̀jẹ̀ ẹ̀kọ́ wáyé tó jẹ́ pé ìrìn àká máa jẹ́ àpẹ́sì. Emi lo bi ira kan to bi di apesi. Ba khalis ku wa jo agbalagba. Emi lo mo ira kan ti ma bi di ale ba ta ma le wa le wa to se pe gbogbo olu godo wa ri fun wa. Imam. Emi lo fa tọ́bi jẹ́ pé àwọn ọ̀ràn kan tá yóò fi parẹ́ ni wọ́n mọ̀ bí olú ọmọ kí ló fà á. ìnàlẹ̀ arúgbó lìláyìí yóò rí ṣùhà máa ń yà ṣáàhùn mí ní ìbàdí mí ní ìbàdí. ẹ jẹ́ mọ̀ wá kú díẹ̀ díẹ̀. ọlọ́run ilẹ̀ mo kí former speaker wa níjà rebelo ọlọpẹ ẹkọ yìí síbi díẹ kọlá mo kí ọlọrun lẹbi ọlọrun ni mo ní ilẹ ẹni aláwọ akibọrọ ẹ dábì ló dáadáa báwọn ti èmi ọlọrun ni mo ní ilẹ ọlọrun ló mẹrú ẹ àmọ gbà tọlọrun ní ilẹ tán kábíyèsí ọlọrun náà tó wù mí nú ọlá mi ní ìwà ni kò mọ pàṣẹ ilẹ èmi mo dá ọfà èmi mo dá ẹdẹ mo dá ìwo mo dá òṣogbo mo wá dá àwọn kan síbẹ̀ tẹ́ ẹ bá fi tiẹ̀ ṣe inú ìlú ò ní dùn tẹ́ ẹ bá ti yọ tiẹ̀ kúrò mẹ́
ìlú òsì dojúdé. Ìnàlẹ̀ àrídọ̀ lè láàyè. Sọ́yọ̀bí èyẹ gbogbo wa àbí? Ẹ dá mi náà. Àbí èyẹ kọ́ ya nínú ayé láyé wa. Àkẹ́ bẹ́ẹ̀ ní àwọn èèyàn, òwú àgbàdo ní ẹ́. Wọ́n fi ẹ́ kó náà bí kí wọ́n fi ẹ́ ṣe dọ̀kúrò ní. Àkẹ́ bẹ́ẹ̀ sùkù ní ẹ́ ta bá ti yín àgbàdo kú òtẹ́ ti ẹ́ bàjẹ́ nù. Wèrè kẹ́ pòwè kan tí ó gbà ní jẹ́ni. Ó ní ká lè tiẹ̀ kọ́ lọ́wọ́n tẹ́ tiẹ̀. Tó bá ti lè ka ilẹ̀ ló kù tó ọ̀rọ̀ sùn. Kápẹ́ lọ́wọ́ tẹ́ ni fún ọ ní ọ̀ní délé olówó kó tó tẹ. Ọlọ́run lè ní ọlọ́run ni mo nílẹ̀. Yóò rí ìdùn àmì ìyàṣẹ́ omi ní ìbàdí. Àmọ́ ayé bó ṣe tó yìí, wọ́n wá jogun ẹfẹ́ tí bá fẹ́ ní àwọn ẹrù ni. Má yàṣẹ́ olóògùn. Bó ṣe jogún ọlá àti kàrámà fún ìdílé Adeleke. Ẹ sì fọ́ ọlọ́run tóbi. Kódà ọmọ tí ò fẹ́ sírẹ́ọ̀sì bẹ́ẹ̀ yóò lálù bàríkà. Wọ́n ti parí ẹni. Ẹlọ́run olóògbé lálùbáríkà. Ẹlọ́run ò sírẹ́ọ̀sì. Wọ́n sì pín 250 million fún. Ìwọ́n tó wá bẹ̀rẹ̀ ẹsẹ̀ ọdún wo lọ́ọ̀ tó. Kápẹ́ láìpẹ́ wá sí ẹja farabalẹ̀. Ìnàlẹ̀ àrídọ̀ ní láàyè. Ìnàlẹ̀ àrídọ̀ ní láàyè. Yóò rí sùn wá mẹ́ ìyá ṣáàhùn mi ní àyè báyìí. Ìrántí àjọkọ́jì lónìí. Bàbá yín ṣe sẹ́ńtọ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ẹgbẹ́ ṣe. Àbúrò tún ṣe kí ni? Kí ló dé tó rí bẹ́ẹ̀? Yunifásitì gbogbo ẹlẹ́dẹ̀ ń sunkún ẹ̀. Láti 1960 àbí. Kí ló dé tó ṣe pé ìràn yín ló tún kọ? Bàbá wa gba wa lọ́la. Wọ̀lá kìí bá tún. Wọ̀lá kìí bá tún lè mú takín. Ó yẹ ká bèrè dí. Bàbá tó sẹ́yìn kalẹ̀ ò ṣàbòsí lẹ́sàn-án ò fi ké. Oríire tí ẹ ṣe lónìí ṣe gbódé ẹnìkan ló ti bẹ̀rẹ̀. Kápẹ́ ní bàbá yín dalẹ̀ lùi, ìtàn yín ò ní sí mọ́. Wọ̀lá kìí bá tún ní mú takín náà. Ẹyọ́ máa mi. Wọ̀lá kìí bá tún ní mú takín. Gbogbo ẹ̀yà fà, wọ́n ní wọ̀lá kìí bá àtúbọ̀ tẹ́ kí èèyàn kú tán káyọ̀ ọmọ rẹ máa dáa kọ́ ọmọ wọn lálùbáríkà ní mú takín àti báyọ̀ náà lónìí. Kí wá ní wáàsì. Ẹ̀yin elétò ẹni kí wọ́n dákẹ́ tó lọ lọ́wọ́. Iṣẹ́ ọ̀rọ̀ làwa ń ṣe, àìwọ́ máa fẹ́ dorí rú ni. Kábíyèsí. Ìran mẹ́rin ní báyé jẹ́. Tí bá ti lè kà yín. Òun wàá ka tó múra Adeleke sẹ́kù. Ìran àkọ́kọ́ tí báyé jẹ́ ìyàfà. Ọba Sáúdì. Àlùkù Bàràkù. Gbogbo àwọn aláṣẹ, president ni, senator ni, gómìnà ni, gbogbo aláṣẹ. Wọ́n máa ní àrùn mẹ́ta tí ìdí kéèyàn láti wọ̀ tán. Àrùn àkọ́kọ́ àlèhàwá. Àwọn aláṣẹ a máa nífẹ̀ẹ́ nu. Èmi ní jẹ́fẹ́ ẹnu gbogbo tẹ́ ìwọ sọ, mo tọ́nà fífi á síbẹ̀, ẹgbẹ́ nu yín sọ, àwa là ń ṣe lọ́wọ́ lónìí. Wọ́n èrò ọ̀run pé bẹ́ẹ̀ bá wọ ọkọ̀ yìí á máa sọ̀kalẹ̀. Bí ó sọ̀kalẹ̀ aláṣẹ́lẹ̀jì á kú rẹ̀. Ẹ jọ. Ìyá àgbà tán ni. Àwọn olùkí bá láṣẹ ṣe máa nífẹ̀ẹ́ ẹnu tó. Sẹ́ńtà Adeleke. Ọlọ́run jẹ́ ìyọ ọkùnrin àwọn tí ò ní soríire kẹ́yìn. Ìfẹ́ inú tiẹ̀ rí bọ́ kalẹ̀. Ó nífẹ̀ inú bọ́ kalẹ̀. Adé Jacob Ẹ̀kúnnú orí mi bá sọ̀rọ̀.
ika won ni o po ju lori paper ta ba dibo omo me kunu le mi eyin alase te wa mi loni kale ba ni ru eyin bayi bana o le ku ni po iku le ku elo paso fe nu kale e keji ti ma da awon ti ba dipo siwaju la mu emi na wa nu yin o tori nu islam lo fa emi ni o o wa lo fa ta bi bi o go ko ara south allah akbar allah mo ti je fe ru ni pe ko ro po pe ju ba yi lo o pa ran ko tun ba وليس يسود المرء إلا بحلمه على قومه وصفه عن كل مذنب أكيد يجب أن يدعوه على سلامه أليكني بابا وقاك مولي بأسرنا وقاك موصرك ولا موصبه ما nibi ti olorun kan ti soro to si yi pada ke mo to wi ele wa alquran daada iyaloja olorun su awon oro kan o su awon oro kan o su awon oro to po iwa tun fi oro mi pare in fi oro mi pare gbogbo en tole lu ko wa bi lone to depo alase soro bi o ba ba mu se bi kun le so be mo ni te ba ti soro ti o da ele so be be ba ti so pe so be aye o tuka leyin yi allah un gboro soro kini so be so ojo lo se ba na ga soro to tun wo so be to tun ko mi ko di meji aru keta ti ba da mo awon alase gbogbo alase to wa nbi e fo olorun le ko gbija yin be se to le ma huwa lagbaja se mi e fun mi ni mo po be fa e je ki won na ki won yi male e te yi male lowo to ba de po alase yo gbese lara ara yin gbogbo alase to wa nbi e ma wo aso olorun olorun lo ba ta ni o bi mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ sọ ta ni ó bí mi àbùkù ni ó fi bọ̀ allah chairman sir bí o bá di túláàsì ṣé wa gbádá ni ẹ tí o máa yọ mi rán láàrin èèyàn wa ni ta ni tẹ́tẹ́ dì ọ̀hún ìwọ tí ìyàwó rẹ wá ń yá lówó oúnjẹ ọ̀wá ń gapá tẹ̀wé tí ìyàwó rẹ bá da sẹ́lẹ̀ lọ́yìnde ebi ló kù tí ó sì ọ̀dọ̀ ọ̀hún ọwọ́ ń bínú ó lẹ́sẹ̀ láìsí wọn fẹ́ jásí ìwọ́n lọ́fún wọ̀ bẹ́ẹ̀ lẹ́ni ẹni tí ò ti fẹ́ jásí ti mọ̀gbọ́n ló ń lọ bẹ́ẹ̀ láìsí sàárà ni mo náà bẹ́ẹ̀ ní da yorùbá bí ayakunlọ imam tẹ bá ti ní kámẹ́rà rí ni o tó ní pé dọ́mítẹ́rìtì yìí náà wà rẹ̀ nígbà tí ẹ fámìlì ni wá sọ wáàsí mo lẹ́sọ mo ti bì mọ́ fún ọdún mẹ́wàá tó bá bínú sí ọ wákàtí kan ọ fi ọ lápìtẹ àwọn tí ó pè lọ́lọ́rọ̀ làwọn tí àsìkí alásìkí gbọ́ wọn kọjá tẹ́ ẹ bá wà níbi ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò sódò tó kún tí ò ní fà ṣé mo lè sàrókè jí wọn ẹ dẹ́bílò wọ́n tẹ̀wílù lisa tó yẹ bá jí ọlọ́rọ̀ wọ́n máa sọ àsọ́tán alẹ́ wábí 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 ẹ̀yọ́ mọ̀lùsí ládàrá dá yìí ẹ̀yìn tí ẹ lọ́rọ̀ tẹ wà níbí ẹ má pẹ̀lú kan ló lòsì kò sẹ́ni tí ò lè dè yẹn ó kí ìyá mi ọ̀yáwó yìí.
atinoke tori do gbe lati ba bi to lo lowo baba re le mani baba yala ya re le mani ko se ni ti o ni pass e to na ba ni ki kada ro gbe loni koja e ti akore ba gbe loni e se wo e me jo to lo won da lori omo yin awon olorun a ma so aso te o on se basi leba fa ko si mo da le ma o tun wa ni o mo pa tun le ko ya si ni wo were yi n ti o si ya yan olowo nigba to lo n de mi yin tan o wa driver lo ko si ti o ba pa oju orun ni o ti pa o yo te break him ifun ba re to ba ga ba olorun awon drivers yi te toju awon ni a le pa kia kia ba suwa ju musulmi e ba ti driver mi ajari to ba ti le roju ba ni ta lo se o laarin wa ka to ku ni ta lo se o se bi o pa o se ya wo ro ni di owo to ra su ko te ba sun lowo ti ronu ti so ni mi ti lo ko gboro sun ti e to ba sun abara wa mi ti o da bi awon ile wa ka si ira beta lo lowo gboro baja akoko driver yin ekeji kesman yin eketa eyin bi ma ni e le to an ti ba e toju omo ata tan dana fun yin o won lo ye ko gaju ge pati ya ba je o na invite o le ani se ri yara ti ti pa re be lo gansun e kan na mi ti e ke di mi lokun e ma ti o po o lo ri bu le wa ni walaysa yasudu limariu illa bihilmihi ala وصفوا يا كل مذنب انا كنت درايفر كابيسي ابي تو با درايفر دادا ابي كو تو نتي جوغا ريا يو ما تبريك ان سوري انا ني او دا بوبو ري بو تو جي كو تو كو ني او سس لو تو بي ان تو جو ان تي وا اي او وا وان مي يي وا ẹkẹta ni wọn ti máa ń tọjú ọmọ nígbà tí ẹ bá lọ london ẹ kọ ọmọ tiẹ tẹ ẹ pè wọn lẹrú ọwọ wọn sì lẹmí ọmọ yín wà wọn ní gbàgbọ ni tí wọn fi kẹkọ ọmọ ní ajé òní lálùbáríkà. ẹkẹta ni wọn ti ń dá ẹkẹni wọn ti ń dáná yín ni èèyàn ṣe ráìsì tó ti gbóòórùn rẹ lórí wàá kàn bẹ ẹ ní jẹmí dáadáa mọ. Àwọn olówó nù wọ́n wúlà máa wù ẹ̀dákun ẹ̀kẹta náà ti ń da yẹ́rù làwọn àfáà ẹ̀rọ mo ní àwa ẹ̀rọ lọ́nà wo kò sá àfáà tí ò súnmọ́ olówó ń jẹ́ àṣọdodo ọ̀rọ̀ fún olówó tá à ń kó ká tẹ́bá ti ra inú múra ẹ̀mọ̀ rẹ̀ rí ká gbogbo òru sì ń sunkún ẹ̀yin nìkan wá ń sàlùbáríkà lára olówó ẹ lè sòdodo ọrọ fún wa kí wọn fún owó ká bá a lélẹkẹ ṣe fún ká wọn fún ẹ lára ọdún ẹ pápá tó ta yòókù bóò lẹsìn wà nìjẹ náà. sẹ́ńkú ìbẹ́ǹdì títí a rìn sọ ẹjọ ẹjọ àrùn mẹ́ta ni máa ń dà wọn àfa aláàmú àbẹ̀tọ́nà bá yọ lókù kábíyèsí àkọ́kọ́ ní àrùn àlìkímúrù ó ní gbéraga èmi ò rà àfa àtẹni jẹ́kì pé ọ̀sìn tí ò dá tí ó gbà á nínú ọ̀nà ọ̀rọ̀ àyìn aláìmọ̀ kan nù ẹ̀rọ mi ò sì kéwù ní orí rẹ́pẹ̀tù tiẹ̀ lọ kéèyàn ọmọ kéwù kò ní agbọ́njára ayé lọ kéwù ọ̀tọ̀ ọpọlọ ọ̀tọ̀ àtàfà mùsùlùmí àtẹ̀yìn àfà kìrìsìtẹ́nì ẹ̀ jẹ́kì ara yín ọ̀rọ̀ ẹnu yín ló ṣe é gbọ́ ẹ̀ ṣe é bá délé ẹ̀yìn ṣe adára níjọ abàjọ jẹ́ ní ìbámọ̀ rí bẹ́ẹ̀ wà á rà àfà tó lọ kéré èèyàn ìbámọ̀ rí bẹ́ẹ̀ wà á rí pásítọ̀ tó rí èèyàn mọ́lẹ̀ kí wàá rí gbòkè ní mú sànẹ̀ sẹ́ńdẹ̀ tí ń dàgùn nídìí lásán tí ó wọ̀ náà wà á rí àfà tí ó jọ sìnkú làárọ̀ tó lọ tu wú lálẹ́ wà á rí àfà tí gbowó lọ jẹ̀mọ́ tí sì tún kíyàwó rẹ mọ́lẹ̀
olotun a lo bi suna wari afa to gba olowo mu to si so di olosi ni bi olugbo atafose te yen fi ko goduki are fun yin e fe ni tolorun ko fun ke ba ku dada et toi c'est mon communiqué bayo batoro awon afa awa awa afa awa afa lati o toro kai kai o ko da kuko mo folo mi o ti o le baje ko da ko ja bayi nisin wa mo ko da kuko olorun beru e niba ti won ro ko fun isin be ra buyire afa se ma loyan lowo gba kan afa se fi ogun ku akade olowo eyin afa olodugbo e fe fo ro riku emi ni ha ibere gaga koko e bere lekeji chinde wala mo wa adam lu kona awon afa fe ni ya yo kan ma loni afa fe ko lu leti minister ko a le ko sugbon wo ko gun a ni a gun o wo gun afa ni nkan ni ko ti ki afa le lu senator ko fe nuru agbara te ni ko fe ko lu leti e ko yo ku ni waju oloye yen baba si ya yo kan ma e ke ta to jarun awon afa e dabilu al hasad ke ta ti poju gbogbo lu te ba ti rukudu awon afa ni e sa ba musulmi ke o e di pastor mi ti o ma pa wo ti o ma fe ho e lo wo daada ibi to duo si ori eyan logun ebi la ri te lagba ye lori ti omo ya lo pe iyawo mi inu ma binu ju ka fo si joba le lori nte ri ni poyun le ri ni kun e ba pari ja ni e ba lo bo le ti pade yonu olohun sa nabi se be se mu sa lo suda bi dauda moses abi jesus lo se be e to jo to olohun eyin afa won yi awa afa ani la ma se ba wi eyan na o le ba wi olohun to da wa le ba wi eyin duro ba awon ti awa je tesu ba baba awon na ba ye je lodi iba ye je ti won ti lo gbe aso olohun wo awon tesu ba won wo ta ba se ni ko je bi wa la ilaha illallah la ilaha illallah be si lo won bi wa gbogbo eyin tesu ba taye wa nsa di wọ́n ń sunkún wọlé yín wọ́n ń sun ẹ̀jẹ̀ jáde ẹsẹ̀ ìbá kákó yẹn lẹ́rú slavery ẹ̀yìn lẹ́ni lónìí ọmọ tó bá ti wọlé yín kò níyà àti bàbá ó dẹrú ayé àwọn akọ bẹ́ẹ̀ náà mọ kékeré àfa àti ẹ̀ ń pè ní ṣéwù náà tí wọn mọ pa pétan bá kú tẹ báyìí káì ìbínú ọlọ́tìdé ìwà tiwọn náà mẹta ni ẹni kí ni àkọ́kọ́ ní ìwà tiwọn ṣùhùn mọ́tà wọ́n máa ní wọ̀ra ìwọ̀ra ń ba tiwọn jẹ́ lónìí ọ̀rọ̀ tí mo ń sọ nsọ́rí àti sọ gbogbo ayé tó dàrú ìlú ọ̀nà mẹ́rin tó dàrú nù sẹ́ńtà nílé kẹ̀tì mọ̀kẹ́ ń sọ̀kalẹ̀ dọ́kan wọ́n ti wá sọ̀kalẹ̀ kíkó tó sọ̀ wọ́n kalẹ̀ ẹ yóò kó sọkalẹ bó lẹ ń lọ tẹ fẹ sọkalẹ lẹyìn sàárẹ kò síbòmí ìwà ipò tẹ wà lẹ rí mo tẹ kọ sára wọn lẹyìn ká ẹ mọ tó wà lẹyìn àgbẹnà tẹ bá pàdé àsìlẹ tó lẹnu bí kari sallallahu alayhi wa sallam salman al-farisi ó wá sọrọ mẹrin kan fún wa kí n jogún ó là nẹ́bi sọ̀rọ̀ fún ọ̀rọ̀ mẹ́rin péré ó ní àkọ́kọ́ nu tọ́lọ̀ sọ̀tà nẹ́bi sọ fún un ó ní àwòsàn ni
ana bi ba mi soro al anzura ila man waduni oni ki ma weni ti o to mi baba wa suwaju oni ki n weyin wo ira deleke olorun ma rise ten pe losu e ma weyin wo be se wo gbogbo ni de waju senator go ba eyin lo ti de waju ama weyin wo Ramadan lo dey iwo to fe sinu pelu nkan to bi 50,000 ana mi o ni 500 to bi sinu o wa pa table re 5 alive 10 alive ipe exotic gbogbo nkan te fi gimu o sa kojo ede gbogbo to le te to fi ku ni ko ti o be ba si gba we ti o ba ti ru olohun o gba le ru nu ese olohun fe ko ku lara wa Ramadan ni bo yo eyin ologun ewe yin wo olohun ba ni ko ba alaye e to ra moto 20 million eni be ni o le ra onje 5 million ta ro leni ta ba si an ka awe mi ni kiko olowo ni mu se mo ni e ma ra se mo rice ewa gari e wa n pe mi ni kiko talika ko le han wahala ti po ju ele sise lara re Muslimi onje e bere keji ono wa han asla rahimi anabi ni kimba ro malabi ni po eya deleke malabi ile bi ti ati bi ilu ede itun ni ati ni mama yin lo e wa ro po de bi pe gbogbo ede wa fe ma sun enu ona yin e ma jawo olowo ti o ba ti nira ti o malu to to ba ku o kaabo o ku bi ajani eden gbadun yi a ma le bi ti bi pelu yin nu eyin lowo ade ko nere ade lu e gbogbo nira iru oni le ese si e e ko ke ma e wo ke tali ka do so ku yin ju e won to wa ta te fe wole ni olowo mi lo wa nibi to ba sikiti gba won ya wa je tan won de lesi kana legede iro no wo ni o je yo duro lesless ni talika ni o je le bi ni yi lo je o fi tan ko so je le mo o talika ti da si ni ya Allah baba talika ni o je je ti no no wo fi du bi talika o ba ti je ba e lo da sa tan do keji ni kò sọ jẹlẹ mọ o ẹdúgbẹ bọlọ ìran tálíkà débẹ rọ àmàlà méjì méjì ẹlòmíì tí ọba aramàlà yóò gbé ọbẹ mu alébi náà jẹ tèmi yóò tún wá fóònù ọba mi ilé adéléke o ọkà fúlò àṣẹ tí ọba ti sí yìí mọlá rẹ yóò lówó àṣẹ ẹráyé wa àṣẹ wa láti ẹmọ bẹẹbẹ ó lè sọ kẹta. Àrẹ́bì ní bá sọ̀rọ̀ o. Wàhálà fún Amẹ̀zọ́lọ́mù ni. Ó ní kí n máa bójú kò bẹ́yẹn bá sẹ̀mí. Gbogbo ẹ̀yàn ọmọ ẹdẹ. Ẹ dá mi náà. Kábíyèsí ṣé mo lè bá ọmọ ẹdẹ sọ̀rọ̀. Torí mi náà ẹdẹ ni mí. Ẹ jẹ́ kó yẹ kọ́ fọ́mọ ẹdẹ. Ṣé Sìkà gbọ́dọ̀ ẹ̀yin yá àgbà yín kẹ́ máa wojú mi? Ẹyin ọmọ ẹdẹ ẹ dáhùn ọ̀rọ̀ méjì jẹ́ di ọ̀rọ̀ àkọ́kọ́ àwọn ọ̀rọ̀ kan ní màálùú màálùú wọn tóbi àwọn ọmọ fún wàrà màálùú yìí láti ara wàrà màálùú wọn kọ́lé kábíyèsí wàrà màálùú wọn ralẹ̀ wọn tọ́ ọmọ àwọn arí ilé kejì ti ń jẹ màálùú lọ́ọ̀kan ní ẹ̀bá ni kí ni wọ́n ṣàkọsí àwa náà ní màálùú ní ẹ̀bá pa màálùú wọn. Alagbagbapa aṣiwaju ẹlẹsẹgbẹsẹ olori gbori wọn fọfiri ní màálù jẹ ní ẹyọ wọn jẹ màálù tẹ wọn yó
o da suko to mo san wo school mo ri wara malu fun ma o da suko ti wo ko le mo ri wara malu fun ma eni kini je ba eyan mede eni bi te n sare lo e ma ta pride yin danu te ba jo pa malu yin ma lowo mo pe yo ku mi walaysa yasudu almaru illa bihimi malu yin ta fun be ba je won pa ka tori awon si ti o se fun aye o fe pare ala kaumi wa safu ya kulli mulibi baba mo e ti se ta se to po te ba ro mele to be ta we de lenu e pe lo koran bi to ti gboro awa e tan yan bi ji lo mo ti de chief imam of Ofaland bye bye tari pride yin danu bye ti awon nita yo bo ba isi lo gbo ti n so yi ele keji baba siwaju o address o mede ita kangba e ma tedu yo faya won ni pe yin lo ma lu mi te ba falu iya ti bo ni forijin ekeji awon eleyin wa loko baba anami yin sa to me na jo travel e gbo ti wi o jo travel o wa ran omo re lo nje mo be ke yo me do te ti ke gbo omo fa na gbo kan ran ma gbo ti ati gbo ma du to le wo wa bi gbogbo yin te ba ti fi a to da odoru te ba ti le gbe se mi e ni ro mi mo mo odo wo na nda ru o tele yi ma lo ba ro mo nse baba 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 wa asarudin lo ma ba je ounje niro ounje abeta omo wa je yo kan omo sere arabi yi sawa ni ese owo yi meta lo to ra odu meji ni arabi yi sa to mare wa lo won ni bi ko ji oku odu ta lo je omo ogbo ta lo je omo ogbo o wa ni bi ko wa ri oku ta meta meta bayi iye Jesus Christ o wa so okuta di gold Jesus gbe kan esele ni o la mo gbe kan o di melo meji o la ni o je loni keta omo le mi mo je se ba ni wo ko o ro da gold meteta baba eso bi o ni mo pon ni meteta ilu ede la wa ya ni kilo ye ko se mo gold meteta ko sa ni gbe kan lo ko tun ma se kini pe mi wo bi wa dada to ba pe kan ikan obo to ba pe kan ikan obo la meta ba to ko odebo ni abari omo yi omo kekere godu ni meta ese silence si dano ko ba o se kini jama lo ba ku kile ko se mo godu meta ta o pe loko kan afa ba da ti e afa do nembo kile ki o se mu golu ko pe loko kan o wa tun ronu pe keke to wa laarin wa yo ba pe dede e ji ara lo nje to ba de ka pada ni e ba ara keke nu wa lo nje o na ba de goro awon agba ya meji a to ma pin golu dede o ra nje to fi ma nje de si e da mi lo mo o da mo sáré kó so yọ náà kán báyìí wọn kàn da iná bò ni abatunpa òun náà góòlù wa wà lẹ àwọn méjì fẹ pin sẹnitọ lẹbẹ ní ká pin ní àbí ká jẹ wọn ní ẹja jẹ ná nànà bá jẹntẹn ìyálọjà fún gbogbo nàìjíríà nànà bá kú góòlù wa lẹ kó lẹni gbé ẹyin ni ń bá wí o mo ti kọwé o lágbájá ẹja yìí bàbá tàbọ̀dọ̀ ẹja kọ́ ẹsẹ̀ rẹ̀ gbogbo tẹ̀ ń dó yìí ká ẹwọ́n tí ó gbé lẹ̀ lásán
Comment y est vous vous l'imam? Baba, asuwaju lojo dauda ti musa tenu won na fe mo ti ja lu barika ta ba na wo na ta ro da le sa le dolo so lo le ni dolo si won ni yo ta ro ni ta na suwaju da re o wa tayina olo ni pe awon ye ko wa tena eye 70000 wa tan la ta le da ro olo ni je na re ku olukoku oni bere to ba nla ri to ba na o ni dolo si Yasani, on a tiré transformé au démon en lui. A-t-il d'un mal, Barica, ou n'y paie? Ami, et l'autre, t'es battu ma bobu kata, et il s'y est. Parie, was courir pas d'oeil, la sonne, il l'a, il dit tu es là. Et t'es vendu ma douce au lion, non? Il a eu d'accord, il est calme. Il y a ton colonne encore là. Comme nous, on a ton roi, qui l'a se follow. Senator. On fait un bon yannick, on doit un cra. Comment c'est qu'on a un toro de qui l'on se follow? Baba, on est là, tu fouilles. On doit aller là, malade, on a eu beaucoup. On doit un simple et tu daf. Comment c'est baba, on doit se donner un duma à la siwaïdou. Chairman. Mon enfant est un cani, à gober ou à l'offre à Johnny. Au soir, vous, Daïla. L'arro, tel arro. Elle est facile, deux belles pilites à Johnny. Là, tu m'en as pas. Au tout à moi, mon nom. Au tout à moi, mon bain. Moi, que tu m'as pas, mon nom, madame. Car il m'a donné. Say, il a fait un calame en soukou. Elle est toujours son tolios. Et il y a un homme bien et bien au nom. Et vous allez garder 40 ans, quand vous allez être aussi qu'il est bon. Là, il a dit là. Flûte, il est confondé. Bon, on est stop. On est là, on est là, on est là. Elle est considérée, puis quand il s'est mort. On est là, puis quand il s'est mort. Il a dit. You don't know where you can go. Come and see Joko. You don't know where you can go. Tell them from that kind of customer to buy. As it tell them again. As it tell what God know me. Couldn't buy them for you because it is only real no. I want them for your look guy. I want to want some your work bubuli. In your bag, guess you don't know about it. I got bubuli ready. Oh, tell them what? Nah. Et nous que on est là, tout c'est fouillé. Alhamdulillah.
Et yo lowo te lo wura lododun a ni oda sugba de ku die owo o mura te ba ara se mo lo family o sin o so ile ti o ni je wa so ko mo ti lo haji o ti pe 72 kilo so no maka toton lo ko owo maka 1.5 million ta wa bi ra bi kan se mo to gbe lo bi te ti bi ya re ko si ya re ti o ni gba se mo Anasu bin nasi Kodi mata komu Oron tamini kwa mata ti makarimo Ano manoni o eyin ra deleke awon kan ti ku o karama won si ku o life after death baba ku te ra tun se mi adeleke ku abi ogun nisin eh tamilo o wa se mi abi o se mi Eh bada yo do mi. Se ko exist lai. Eh da mi lo. En to ti ku, a celebrate e. En to ti ku, a come start lo ko re. En to ti ku, a so dun kan re. Eyin kan si wa laye mo mo fe gbe laye. Ase yin lo ku. Ase to ti ku to wulo nge la laye. Wa shakamu wa finasi amwatu. Ko ti ba lo. Ah kan mi lori le. Baba aswaju baba sobi e ma se kini kan Ramadan baba aswaju gbogbo afọ wa ti bayi won ti ma ti ma pe e se mi nu eyan lo won ti won ti ma pe se na ran yin dai se era ti eyan ti ma pe si be oku ni e lo ran so ki won si loni aye ta n pe aye ori buruku ni kiri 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 ha mo kafatu sama daru kholide kabiyesi ti mi e gbo tin so chairman senator iya sani te ba ri igi te yen pe sabe re nkan meji lori eni kida koko onesu eni kida le keji abi ko ni boji igi ti o ba ti ni meje aye o ni ya die eyo lowo ta ti o ba ti si le yin e leso e ni boji lo Ame lo mo lo ni eyin olowo igi to ba ti leso ki si mi o won ma be titi won ma le nkan ba won sare ju kan ba baye ba ju enu ba eyen ji owo yin mu e ma na lo ti an yan se eyin talika ka ma lo owo te olowo gbese meta le yin je o e sa lo fi cost awon olowo to wa nilu yin e fe mi tun ti ese Tẹ ba ni ki won ku oro ni o pa re yin ku. Tẹ ba ti le ro ti o da so lowo. Omo talika ni o sesi. Wa le kawo. E ma fe nu tun to lowo si. Ha, e ba duke ro mi maka. O ti fun mi leran odun. E so daada olowo ri lo fi su won. Ko to le ba ka. Iyan fun lowo e ni o to. Lo je bi na bi kadara to ta ko ti o da fun o. On tẹnu bi owo olowo tun ni o to owo ti e ti owulo so le gida ni e ka ta wal hal ka bi se si duka lowo olowo ti talikanu ba ta te ti jọ nawo e lo ba kun ma lu e se olore wa ni an ki bi e ku na wa ni ni ko ka bo ni e se elo lo na ti o ba ti si olowo talika o se si olowo ni so kale wa ke a o What you program won je wa sabe ni kokan Imamu Adeokun ma to eni be ni Adeleke lo ra fun E ba wo kadara o kadara ni pe ogun ma to sababi ni lagbaja lo se kini lo ra Te ba ti wa ba sababi ja kadara o so lu Iwo ma janasi aye o mo lodo ma mo fa o ta bi o ta eyin o ti mo fi ki o bi ilede kaluku lo lati ko bi ti o ti de yan ma abe ita ni ka na nje bi loni e n wo oro bi ko do gbo owo re ko fun yin se be correct oro ni se balance aro meta de ita ni ka nu aniyan yin o da oro enu yin o da ise owo yin o da
Tani kata nko ni titun lo jiye pe fun be. So me ba tolowo je ko. Ke lo ki block sa gbele ko n fe ko le. Block to ko le de aja meta. E wa fi block se ran odun le ya. E ko ni merin merin. E fi n wi eran. E fe se bi do me to ko meji da. Ha rogun rogun ni. Ko ni le yo se dagba. Tani ka na ni ka die. Wo ba se yen je fe ri kan mo le re iwo tani ka ni fi ran. O wa do lo se wa su ko abi ko ku daru. Eyin lo ku ta mo jiya. Je ne sais pas si vous avez vu ça. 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 Vous avez il dit d'aller que l'on m'a dit au pain. Un coup de doigt à faire un lala. T'es un flocon à Yokele. Oui, il est comme il est comme ça. Il est comme ça. Bon, ben, toi, tu vas me dire que tu as dit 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 que elle est toujours dans la voie, mais on n'a pas coulé. On a dit, on est en train de nous. Il y a une arme, qu'on y voit. Elle fait y aller, là c'est Yori. On a dit, c'est le tour, on y voit. Il y a un délai qui est en train de nous parler. On m'a dit, on va y aller. Pas bien si vite, on va s'y mettre. Fatia, c'est là que. C'est le tour, on va dire, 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 on eh le sofu e fo kan bale asa to ba lo wo yara gbo mo de fori gba kun awa kun mo yin la du e asa ti o gbo ma de titi to lo wo yara a ti le kun mo ko ba lori ki se kamino de santi mo so e ra yen le kun ni pour nous mettre au bâti, vous nous accueillez ici. Ton âme, nous voyons ton corps du lait, ma bâti, j'ai bien la tewa. Ta moumissi a ti yo, et bien la waka, et la dana kama mouka, kone bâti, c'est yoro le kouye, et bien l'autre talika, bâti la bâti, j'ai ton moumine, il va l'olive, et bien l'autre, j'ai bien la solo, et bien l'autre, et l'autre talika, et l'autre talika. Le bâti est si coulé, et il est para para. Pour nous, tu peux nous mettre au côté, oh ma la tien se va dire l'oni. Et il est bon, on est ton yinga, ça du coeur. A que fatia dis. A que fatia dis. Qui voilà ici, c'est à faire. Il m'a dit quoi, les deux. Il m'a marre au camé. Il m'a dit, moi, c'est hara hara hara, bien les jessie. Et les parents. Il y a pourquoi faire le flanco. Eh, tu peux t'en faire. On fait l'autre qui est pour l'enfant. On a le meilleur. On a un éti. On va se cailler. On va se camamou, tiens. Tori, les mamans, les mamans. On va regarder le tien, télé. Tori est télé, lui. Il a donné qu'il soit mis dans mes dés. Quand il est si, un soit mis dans mes dés. Ben, on a le meilleur là, on a fourni des affaires de Kenayo. Vous voyez, on a le meilleur, on a créé des bouquins. Avis à l'équipe, on a son bien aimé. Avec du corps, si tu as un oreille. Et quand on est de son bien, on a tout en bas. Mais on va pas mieux, on va fourni. On va bien y aller. Avis à l'équipe, on a son bien aimé. Avis à l'équipe, on a son bien aimé. Et là, tu vas faire ça. Et là, tu vas faire ça. Parce que là, il parle de l'autre, maman. Et on m'a dit, quand on est devant lui, il va y avoir un peu de noyer. Pourquoi on m'a dit, quand on est devant lui, il va y avoir un peu de noyer. Va y avoir un peu de noyer. Alpha, tiens. Amen. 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 Am
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.